this is Laviniah again. We all know what we do on this podcast. We personally love to share real life experiences that happen to shape our life and tell us who we are, what we become, and crazy experiences that people actually don't believe it's true. Let me introduce our guest for the day. This guest that we have on the set today, I actually appreciate the fact that she was able to make it, considering everything she has experienced when it comes to heartbreak, when it comes to resilience, when it comes to emotional trauma. She's been through it all. So, guys, let's wait and meet the guests. Mrs. Rabiat, how are you? How are you doing today? Fine, ma. Can you please introduce yourself? Orúkọ mi ni Yunusa Rabiat. Guys, I would like to add one or two things. So today our guest would actually be communicating more in Yoruba. So for our viewers that don't understand Yoruba, this is us saying we are sorry, but we would have to subtitle this because our guest would have to express herself in Yoruba. She will do more of Yoruba, even though there are some that she will still have to speak in English. But please pardon us, there will be subtitles. So, can you continue, please? Nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ is according to relationship. Let's start from how you grew up, which is Okay. your parents. Where are they? How many siblings do you have? Right. Ìgbà tí mo wà pẹ̀lú mọ́ì mi, I was at the age of 22 years before I went to relationship. Ní àwọn ọmọ tí mọ́ì mi bí, we are 8 in number and I'm the last. Okay. Ìgbà tí èmi àti ọkọ mi tá máa ríra, to be a single mother, that is what I want to explain to people. Ìgbà tí incident yẹn máa ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹni tí How mo did you fẹ́. meet your husband before you guys got married? How did you guys meet? Then nígbà yẹn, we are in the same area at the 3rd street of my area then. Ìgbà yẹn la wá ríra, ìgbà tá ríra, we started continue with relationship, friendship. Okay. What age were First. you then? Then I was 22 years. Oh, okay. Then we are into relationship then. And he used to come to my place to come and visit me. Nígbà yẹn mọ́ èmi ò fọwọ́ sí ká fẹ́ra. Ìdí tó fi fọwọ́ sí ní ká fẹ́ra ni pé àkọ́kọ́ kì í ṣọmọ ìlú mi, kì í dẹ̀ ń ṣọmọ ẹ̀sìn mi. But nǹkan tèmi rí ńbẹ̀ nígbà yẹn pé Ìlú wo lẹ ti wá? Kogi State. Oh, okay. And where is it from? He's from Igbo and the state is Imo State. Oh, okay. Àwa ṣá bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, mọ́ ìmọ̀ aláwọn fọwọ́ sí, but nǹkan tèmi rí nínú ìrìn àjò yẹn, ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ ní ìfẹ́ ẹ̀. Gradually, a ṣá bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́, àwọn ọmọ èmi ò fọwọ́ mú ní bí mo ṣe rí pé ẹni tó wù mí láti fẹ́ nìyẹn pé fà pé tá bá nífẹ̀ẹ́ ara wọn dẹ̀ ní kò sí problem pé tọ́lọ́run bá kọ àwa méjèèjì ká bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́, a ṣá bẹ̀rẹ̀. 2 years later, mo wá rí pé mo wà nínú oyún, mo wá sọ fún pé mo ti lóyún fún wa ní pé kí lòun fẹ́ ṣe báyìí mọ́nà. Ọlọ́run tó ti kọ pé kọ́mọ wà láàrin mi àti ẹ̀, á mọ̀ nǹkan tá máa ṣe. Ó wá ní kò sí problem pé but for now bó ń ṣe wà yìí, òun ṣì ń gádà owó láti gba ilé pé owó yẹn ò tí ì pé but tí bá lè ráyè láti stay pẹ̀lú mọ́mì òun títí tóun máa fi gádà owó, mo dẹ̀ ní kò sí wàhálà. Ó wá ṣàlàyé fún yẹ pé òun ti fẹ́yàn kọ lóyún yẹ wá ní. Tó bá mọ̀ pé ìwọ ló lóyún, sọ fọ́mọ ẹ̀ pé kó wá rí òun. Ó dẹ̀ sọ fún mi, mo lọ síbẹ̀. Mọ́mì ẹ̀ ní ṣé òótọ́ ni pé ọmọ òun ló lóyún, mo ní bẹ́ẹ̀ ni pé ọmọ ẹ̀ ló lóyún. Ó wá ní kò sí problem pé if I avoid to stay with them, no problem till when God will make a way for my husband. What was it doing then? Was it working? But it's like iṣẹ́ tí mo lè sọ pé ń ṣe is like just a jama where if there is work, if they call him to come and do this one. Like any sort of job? Yes. Okay. Iṣẹ́ tó kọ́ is a computer engineering. Okay. But anyone tó bá rí lẹ́yìn iṣẹ́ yẹn, a ṣáà ṣe mọ́ra gradually títí tí I was in 9 months
Gbà tó tásìkò tí mo fẹ́ bímọ Ọlọ́run ṣáà ṣe mo bímọ ẹ̀ ní ìrọ̀rùn. Kò pẹ́ tí mo bímọ tí ẹni kóun lọlé lọ yọ̀ ni grandma ẹ̀ ó kú. So you were still with his mother? Yes, then. Okay. Gbà tí grandma ẹ̀ wá ṣaláìsí, orúkọ tó wá sọ woman yẹn ló wá padà wá sọ ọmọ mi. From there, after 3 months, ó sọ fún mi pé òun fẹ́ travel pẹ̀lú ọ̀gá òun mania. Irúṣẹ́ òun àti ọ̀gá ẹ̀fẹ́ lọ ṣe wá ní pé ẹni iṣẹ́ tọ́gà òun bá ń ṣe lòun máa ń ṣe pẹ̀lú ẹ̀ mania pé kò sí wà lọ́lọ́run àfiṣọ́ ẹ̀. Ìgbà tó wá débẹ̀ after 3 months then ó máa ń send owó oúnjẹ sí wa. Ìgbà tó yá tó bá fẹ́ send owó a ní kí n lọ bá mọ́mì mania pẹ̀lú báwo ló ṣe fẹ́ send owó oúnjẹ sí mi wá ní kí n lọ bá mọ́mì ẹ̀. Ó wá ní nǹkan tí mọ́mì òun sọ mọ́ra ni oṣù tó bá ṣàjẹ́ mọ́yìn mi ìṣá lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. After a year ó tó di pé ọmọ mi going to 8 months mo ṣáà face challenges lọ́dọ̀ ìyá ọkọ mi torí kò lè dàbí kéèyàn wà pẹ̀lú. What sort of challenges? Then bóyá mo wá ń wá iṣẹ́ ńgbà yẹn pé ìgbà tó yẹ pé owó tí ìyẹ̀ bá gbà ló máa fún mi kò tó nǹkan kan láti fi observe pẹ̀lú èmi àti ọmọ. Mo wá ń wá iṣẹ́ tí mo wá ń wá kò wá gbà mí láyè láti lè máa mú ọmọ tira. Mo wá gbọ́ ọmọ ti ìyá ọkọ mi pé kó lè máa bá mi tọ́jú ọmọ mi. Bọ̀ tí bá dé láti ibi iṣẹ́ ń gbà mí ara mi á ti weak. Wọ́n lè ní kí n wọ kitchen kí n lọ dáná tí bá explain fún ọ pé ara mi ti weak o pé mi lè ṣiṣẹ́. Ó wá dàbí pé bóyá mò ń kọ ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Òun ni misunderstanding tá wá ní gbogbo ìgbà yẹn. Mo wá gbọ́ ọmọ lọ sọ́dọ̀ ọmọ ìmì. Ọmọ ẹ̀ wá wà ńbẹ̀ kò fẹ́ dúró síbẹ̀. A máa ké mọ́ ìmọ̀ ní pé dìtì pé bóyá ọmọ yóò fẹ́ máa gbé pẹ̀lú family mi pé ọ̀dọ̀ ìyá ọkọ mi ló máa gbé pé kí n gbé lọ sọ́dọ̀ ìyá ọkọ mi bí ọkọ mi ṣe gba ọmọ tira ni. Gbà tó ṣàwá gbọ́ ọmọ yẹn ti dàgbà tọ́mọ yẹn máa pọ́dún kan bàbá ẹ̀ wá padà wá sí. Ibo lẹ́yìn wà ń gbà yẹn? Mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi gbà yẹn. Okay, you left your child? Yes, with my mother-in-law. Okay. Then gbà tọ́kọ mi wá dé after 1 year mo wá observe pé ó mú mukúmu, ó mu ọtí líle, ó mu gbó, ó mu everything. I was then gbà tí mo wá sísí mo dá Ọlọ́run májẹ̀mú pé ẹni bá máa mu gbó tó máa mu mukúmu pé mi fẹ́ deal anything because tó bá máa yá tí kíní ẹ̀ bá ti ń react láàrẹ̀ nǹkan tó yẹ kó ṣe ló máa ṣe. The first day that I observed that from him ó parọ́ fún mi pé ibi tó ń jókòó sí àwọn tó ń fa kíní yẹn ló fà. Tó bá ṣe mo dẹ̀ jẹ́ ń tẹ́ pé if I want to watch you I will not allow you to know but I will be observing what you are doing. Kò wá mọ̀ pé mò ń ṣọ́. Ìgbà tó wá dé gbà yẹn ó wá look strange ó change kò sọ́ra bí bó ṣe rí tẹ́lẹ̀ wá irú ẹ̀mí wo ni ló ń dààmú ẹni yìí. Mo ṣáà pé mọ́mí ẹ̀ ṣàkíyèsí pé the way mo ṣe rí ọmọ yìí pé kò wà normal bó ṣe kúrò níbi bóyá ìgbà tó lọ. Was he sick as at then? No, he's not sick but he's lean. Oh, okay. Ó dẹ̀ ń jẹun. Wọ́n ní pé observe tí mò ń rí lọ́wọ́ ẹni yìí pé ó ti ń change o. Wọ́n wá ní okay. Then kò wá fẹ́ máa dúró sílé mọ́. Tó bá ti jẹun báyìí ó lọ ní ìgbàkigbà tó bá wù ló máa wá dé. Ṣé ẹni tí mo fẹ́ lélẹ̀ bó ṣe wá sá kúrò nílé pátápátá ni. Were you guys married as at then or it's just you have a child for him? I have a child. You were not married as at then? Oh, okay. Gbà tí ó ṣàwárí bẹ́ẹ̀ ó wá sá kúrò nílé mo wá pè pé sísá tó sá lọ yìí kọ́ ni issue. For you as a man you supposed to know what you're supposed to do. Then 1 year I'm a mature man I can do whatever what I like. Mo wá pé ṣé n tí mo fẹ́ sílé lílé ìwọ Ọlọ́run ṣàánú fún mi. Gbà tó wá lọ ìyẹ́ ẹ̀ wá ń wá kiri èmi náà wá ń wá àmọ́ ibi tó locate sí. Bọ̀ gbà tí ìyẹ́ wá ń disturb mi pé èmi ni ò fi ọmọ òun lọ́kọ balẹ̀ tó fi sá kúrò lé. Mo ní kò ṣe pé mi nìkan ni mi ò fún lọ́kọ balẹ̀ kó tó di pé ó sá kúrò lé. Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe ń rí mo ṣe ní kí n sọ fún yín
gẹ́gẹ́ bí abiyamọ kò wá pẹ́ ibi tó ń gbé bó ṣe wá ta ilé nìyẹn lọ́wọ́ ní òkè pé ìgbà tí mọ́mí ẹ̀ ṣáà ń challenge mi pé ibo lọmọ ń wà wọ́n ní èmi ò mọ ibi tó tẹ̀dó sí ó wá ní òkè pé kí la lè ṣe mọ́nà ibi tí n bá lágbára sí màá wá lọ. After a year and 3 months tọmọ mi wà wọ́n wá ta ilé tó ń gbé ó wá sọ fún mi pé bó ṣe ta ilé yìí ó pé òun ò fẹ́ máa gbé lẹ́kọ̀ọ́ mọ́ òun fẹ́ máa gbé ní ìlú wá ní ọmọ ńkọ́ wà ní pé tí bá ti nídìí ọmọ mi pé mo lè wá wò ní ìlú mánà pé báwo mi ṣe máa wá wò ní ìlú wá ní èmi ṣàmọ́ and nǹkan tó ti jẹ́ kí n tún fún ní ọmọ yẹn gbà yẹn she is a kind of person that let's say she has a VP and nǹkan tí mo fi fún lọ́mọ yẹn gbà yẹn pé ọmọ yẹn at age of 10 to 11. You mean the mother-in-law, your mother-in-law yes. has high blood pressure. Yes. Okay. So you mentioned your husband was not at home for a while and the mother started challenging you. Yeah. When did he come back to the house? Before he get to the point of them selling the house and him saying he wants to relocate. Ìgbà tí ọmọ mi pé ọdún kan ni bàbá ẹ̀ padà wá sí Èkó. So he left the child and yourself. Yes. When the child was 3 months. 3 months. Yes. And he came back. After 1 year. With no explanation. No. You didn't ask him where he went to? I asked him then. Mo bèrè lọ́wọ́ ẹ̀ ńgbà yẹn ó sọ fún mi pé ibi tó gbóhùn lọ pé àwọn ti ṣiṣẹ́ táwọn fẹ́ ṣe tán. Ìgbà tó dẹ̀ lọ́ngbà yẹn bó ṣe lọ ló ṣe dé. Was there communication? After 6 months, there is no communication between me and him again. Because if I want to say anything, he will tell me that I should go and meet his mother. His mother. That anything that I need, I should ask from my mother. Tó bá tẹ̀ máa rí bẹ́ẹ̀ náà, wọ́n ní ọ̀rọ̀ tó yẹ kọ́kọ́ àti àwọn lè máa sọ. Tẹ́ pé kò sí gbogbo nǹkan ní iye ẹ̀ṣà máa gbọ́ sí. Ó wá ní nǹkan tó bá ti pè mí ní kémi ṣe. Ó tó di pé mo wá wá iṣẹ́. Ìgbà tí mo wá rí iṣẹ́ lọ mo ṣáà wá wà pẹ̀lú ẹ̀. Ìgbà tí ó di a year and 3 months wọ́n ta ilé. Ìyọkan wá ní òun ò lè gbé lẹ́kọ̀ọ́ mọ́ pé òun fẹ́ máa lọ sí ìlú wáyà pé tó bá mọ̀ kó fẹ́ máa lọ ọmọ mi kọ́ ó wá ní tí bá ti fẹ́ wò kí n jẹ́ kí òun mọ̀ kí n pè òun lórí fóònù wá lè direct mi láti wá wá ní òkè ní ìsìn bàbá ọmọ tó yẹ kó sọ̀rọ̀ ń sìn òun láàrin wá níbi táwọn méjèèjì bá lè ríra wa tá bá ti ṣàlàyé fúnra wa òun náà mọ ilé bóyá ó lè jẹ́ òun ló máa padà wá mú mi wá sí ilé mo wá fẹ́ bá a jà mo ìwà ní kí n má bá wọn jà pé àwọn ló lọ́mọ ju èmi lọ torí tí bá fagídí gba ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ lóòótọ́ tí nǹkan bá padà ṣọmọ ẹ̀ wọ́n máa padà ní èmi ni mo fi nǹkan ṣe ọmọ ẹ̀ mo ṣáà fi ẹ̀mí kan mo fi filẹ̀ fún ọmọ ẹ̀. Then gbà tí mo ṣáà wá iṣẹ́ mo ṣáà wọ́nà láti rí bàbá ọmọ ẹ̀ pé tí bá tẹ̀ fẹ́ rí ọmọ mi màá mọ bí mo ṣe fẹ́ rí àbúrò ọkọ mi náà ń gbé ní side ọ̀nà Ayége yẹn náà wá ní pé kò sí wàhálà pé tí n bá tẹ̀ rí bàbá ọmọ ẹ̀ pé tí bá ti rí òun lásìkò bá ti tó wàá mú mi lọ sí ìlú máa ní pé ọ̀dà mo ti mọ̀ pé sọ́fà pé mo ti mọ ibi tó ń gbé tí bàbá ọmọ bá sá lọ tí ọmọ náà bá girama náà bá kúrò lẹ́kọ̀ọ́ ìwọ náà tó jẹ́ àbúrò ẹ̀ náà tí bá mọ ọ̀dọ̀ ẹ̀ lásìkò bá tó máa lọ wá ní kò sí wàhálà. After a year and a half ó wá ń pe nọ́mbà mọ́nà kí ló ń pè mí fún ó wá ní òun fẹ́ rí mi mo ní òkè mo wá lọ pàdé ẹ̀ ní ṣáìdì Ṣógúnlẹ̀ mo wá ní see how your life it is now òun mú gbó ò níbi tó ń sùn ò níbi kọ́kọ́ tó ń sùn wá ní pé òun ti ń gàdà owó láti kúrò ní ibi tó ń gbé mo ní òkè pé tó bá mọ̀ pé òun gàdà owó láti gbalẹ̀ pé kò sí wàhálà and then nǹkan tí mo dẹ̀ ń sá fún gbà yẹn pé mi fẹ́ máa bímọ kiri pé tí bá rí pé ó change ìwà ẹ̀ gbà tí mo bá sọ fún mọ́ ìmọ̀ ní àpò tó bá pọ̀ serious láti gba ilé bí obìnrin Ọlọ́run ti ń gba àkóso ènìyàn mo wá bá wa ilé tá kọ́kọ́ rí side ọ̀nà Kọlá ó wá ní àpé òun ò lè máa ti ibi iṣẹ́ òun tó wà ní Ṣógúnlẹ̀ òun ò lè máa ti bẹ̀ wá sí Kọlá àfi tí bá máa dágbé nìkan mọ́nà
ìwọ tẹ́ pé a sì jọ ń gbé papọ̀ wọ oṣù ń ṣe nǹkan tó wẹ̀ tí bá tún ní kí n máa dágbé tó bá tún yá tó bá tún sá lọ ṣé wàá tún da ẹrù èèyàn méjì wàá dà sí mi lọ́rùn. Ó wá ní òun ò fẹ́ bẹ́ẹ̀ wọ́n ní kó sí wàhálà pé màá bá wá ibòmíì tá a wá rí kò wá jìnnà sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tí mò ń gbé tẹ́lẹ̀. Ìgbà tí mo wá rí wá wo bẹ́ẹ̀ ó wá jẹ́ bọ́sikọ̀tà ó wá ní ká kọ́kọ́ máa manage náà tó fà pé àwa méjèèjì pé kò sí ọmọ láàrin wa títí tọ́lọ́run máa fi ṣe ìyanu wọ́n ní kò sí wàhálà àwa jọ ń gbé papọ̀ bàtàjọ wá ń gbé papọ̀ torí mo jẹ́ tẹ́ pé I don't used to hide any secrets because of if anything happen tomorrow people will bear abẹ́ mi pé ìgbà tí nǹkan báyìí ṣẹlẹ̀ o ẹ̀ní ìjẹ̀ka mọ̀ sí mo wá pè yẹ lórí fún pé mo ti rí ọmọ yìí ò bọ̀ ó ti gbalé àtijọ́ ń gbé papọ̀ wá ní pé kò sí wàhálà pé ohun tóun náà ń gbàdúrà fún mi ni pé but ìwà tí mo rí lọ́wọ́ ẹ̀ yìí pé ṣé mo lè avoid mania pé tọ́lọ́run bá fún mi lágbára pé màá avoid èmi náà dẹ̀ máa tún control ẹ̀ pé nǹkan báyìí tó ń ṣe yìí pé kò ṣe yẹn kò ṣe and I try. So as at then, was it just smoking weed, cigarette, or he was also into drug? Then because the movement change kò jẹ́ kí n mọ bóun ṣe rìn mọ́ I was trying to check on him then but ó jẹ́ tẹ́ pé ó fẹ́ máa open up to me again. Okay, so mo bóyá ọmọ drug no, it was just cigarette and weed. Yes, ó ní mọ̀ pé ó dẹ̀ tún mọ̀ tí líle. I was trying to mo ṣáà ń try láti gba kíní yẹn kúrò lọ́wọ́ ẹ̀ kò ṣàfẹ́ fílẹ̀ ó ti wá wà ní mo ṣáà wá ń gbàdúrà pé ìwọ Ọlọ́run tí n bá tẹ̀lé bá sọ̀rọ̀ tí ò bá lè gbọ́ mo mọ̀ pé tí bá ń gbàdúrà sí Ọlọ́run á bá mi yí lọ́kàn padà. Ìgbà míì ta rẹ̀ bá wálẹ̀ amówó oúnjẹ sílé ìgbà míì tí kíní ẹ̀ bá tún ṣe kò ní mówó oúnjẹ lẹ̀ mo wá sọ fún pé okay tó bá tẹ̀sọ́ pé ò tọ́jú mi gbọ́ then kó tó di pé àgbálé a year and half mo wá observe pé mo lóyún gbà tí mo wá lóyún ẹlẹ́ẹ̀kejì mo wá ní àpé mo fẹ́ lọ ṣe mo ìwà ní pé kí n má ṣe pé fúnfà pé mo sọ pé mi ìbímọ kiri pé èmi náà ni mo padà rí pé mo sọ pé mo fẹ́ fẹ́ padà pé fúnfà pé mo sọ pé mi fẹ́ má bí mo kiri pé kí n sì máa gbàdúrà sí pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe lórí ìrìn àjò yẹn mo wá ní pé kò sí wàhálà pé màá fi lẹ̀. Ìgbà yẹn tó bá ṣiṣẹ́ tí ò bá ti sówó lọ́wọ́ ẹ̀ you see his face down that anything that you talk to him then he will listen to you but so far tó bá ti rí owó báyìí tó ló ń play bàbá Ìjẹ̀bú ó ń play Niger bet kò sí nǹkan tí ó kí ń play gbogbo ìgbà yẹn but owó yẹn bá wá dé báyìí ó máa wá gbójú sókè kò sí nǹkan tí mi ò lè bá sọ mọ́ èmi náà wá observe bí ó ti bá ti rí pé bóyá ó kówó lẹ̀ bóyá ó jáde èmi náà máa wá mú nínú owó yẹn máa wá fi ra nǹkan tó bá wá dé àwa máa pariwo àwa di nínà àwa máa nà mí gbà yẹn last one tó wá nà mí mo wá ṣàlàyé fáwọn ẹ̀gbọ́n mi pé nǹkan báyìí ló ń ṣe fún ẹ̀gbọ́n mi wá bá ń pé okay ní ìsìnwó náà ṣé nínà ló kọ́ ń sìn pé ìwọ náà bímọ kalẹ̀ o ò fún lówó oúnjẹ o ò ṣe anything ó wá ní kan gbọ̀ òun náà wá sọ pé kò yẹ kí n mú wẹ̀ kò yẹ kí n jẹ kó mọ̀ mọ́ nígbà tí mò ń sọ fún tí ó fẹ́ jẹ́ kí n máa lọ ṣàgbèrè kó tó di pé mo tọ́jú ọmọ ni ó wá ní What job were you doing then? Who? What job were you doing then? Me. Then he did not allow me to do any work because sọ fún mi pé ibi tí n bá lọ mo gbọ́dọ̀ mọ ọmọ dání and then mo mọ bó ṣe ń ṣe irun tí bá ti bẹ̀rẹ̀ pé mo fẹ́ máa ṣe irun báyìí ọmọ yẹn máa ké kò ní jẹ́ kí n alágbogbo àwọn kọ́sọ́mà wa fi mílẹ̀ pé iṣẹ́ yẹ tẹ́ kí n fi 1 hour ṣe màá máa wà lórí ẹ̀ lórí 3 hours èlòmí ò wá mú bọ̀ mú àwọn pé ìgbà míì táwọn oníbọ̀ mi bá fẹ́ pọ̀ mi màá bá wọn pọ̀ mi màá lè rí change díẹ̀ láti fi ra nǹkan fún ọmọ tó bá dẹ̀ jẹ́ pàṣọ fífọ̀ náà ni mo máa lọ báyọ̀ fọ̀ níta. Ìgbà tó wá yá ìgbà tọ́mọ yẹn pé ọdún 4 years ní ẹ̀ wá late ìgbà tí ẹ̀ wá late ó wá ní àwọn fẹ́ lọ sílùú pé àwọn fẹ́ lọ ṣe òkú wọ́n ní okay
pé kó lọ bá àwọn parents mi pé màá lè fọ opportunity màá lè lọ fi rí àkọ́bí mi tó wà ńbẹ̀ gbà tí mo wá lọ bá àwọn torí then my dad was late. Okay. Then mo wá lọ bá ẹni tó jẹ́ àkọ́bí fún wa ìyẹn bá ní òun fọwọ́ sí yòó torí ibi tí mò ń lọ kò sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀. Him was planning to go to his village. Yes. And he was asking you to follow him. Yes. Okay, To go and do the burial. Ẹ̀gbọ́n wa lóhùn fọwọ́ sí mo wá sọ fẹ́gbọ́n mi pé kó jù pé kó tẹ̀wọ́ lá ọmọ tí mo fi sọ́hùn tí mi ò lọ wò ó pé mo fẹ́ fi opportunity ẹ̀gbọ́n wa nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi lójú ọ̀nà pé kò sí nǹkan tó kọ òun bẹ̀ mọ́ ní à sọfà pé ọmọ mi mo fẹ́ lọ rí pé nǹkan kò ní ṣe mi Ọlọ́run dẹ̀ máa pa mí mú ọwá ní pé kí n máa lọ. Ìgbà tá a wá lọ ń gbà yẹn mo observe nǹkan lára ẹ̀ ó wá stop igbó yẹn ó wá ní is like wọ́n ṣògùn sóhun tóun fi ń mu ni mọ́ ní à pé ṣé tó bá wá ṣògùn sí ẹ tó fi ń mu gbó ṣé ìgbà tí ìyẹ̀ wa kú ń sìn lójú ìyẹ̀ wa ká ó wá ní pé òun ò ní mu mọ́ pé ní ìsìta fẹ́ lọ sílùú sí pé tá a bá lọ sílùú tó bá ti ṣe bẹ́rẹ̀ àtọ̀ pé èmi àtàwọn ọmọ mi pẹ̀lú ìtò wà ń bẹ̀ pẹ̀lú ìtò mo fẹ́ mu lọ yìí àjọ máa wá padà wá síbí a lè become one family ọmọ yẹn á lè mọ̀ mí dáadáa gẹ́gẹ́ bí màmá ẹ̀ mo wá ní pé kò sí wàhálà mo wá ṣàlàyé bẹ́ẹ̀ pé nǹkan báyìí báyìí ni bàbá ọmọ mi sọ ọ wá ní pé kò sí wàhálà pé tó báyìí pé nǹkan yẹn ló sọ àwọn ti fọwọ́ sí pé kí n máa bá a lọ. Ìgbà tá a wá dọ̀hún wọ́n ṣáà ń ṣe meeting bó ṣe fẹ́ ṣe burial after a month tó ṣe burial tán mo máa sọ fún pé okay ní ìsìn wọn ti ṣe burial tán pé báwo la ṣe máa padà wá sí Èkó wọn ni òun ò lè padà lọ òun ti dé wá sí mi o final decision wọn ni if it is your final decision but you will have come back to come and meet my parents and tell them that okay you are not coming back to Lagos again you want to be stay at home with your family wọn ni kò sí nǹkan tó kó òun ò lè wá sí ọ̀dọ̀ àwọn family mi pé kí n ṣe ní sùúrù fóun wọn ni kí n ṣe ní sùúrù fẹ́ téèyàn bá tọ́jú ewúrẹ́ síbì kọ̀ọ̀gan tó bá fẹ́ lọ gbà á jẹ́ kẹ́ni ẹ mọ̀ pé nǹkan tí mo gbé sọ́dọ̀ yín o pé mo ti fẹ́ gbà láì ṣe wá ṣe pé ó díndín ibi tí kò sí family tí ò sí nǹkan kan pé tó bá ti mọ̀ pé you are not ready I would rather leave you because what I was doing then I was managing you torí mo sọ fún bẹ́ẹ̀ gba àwọn family ò sí bẹ́ẹ̀ pé mo manage ẹni pé mo ń pè ní. Why would you tell your husband you were managing him? Because then kò wà tí mò ń fẹ́ mọ́ ó ṣèkọ́ tó ń ó mu gbó ó mu kọ̀kọ́ ó misbehave kiri. Was it still beating you all this period? Ó nà tí bá ti mo wẹ̀ ló má nà bọ̀ tí bá ti mo wẹ̀ kò ní fọwọ́ kọ mi àlejò máa wúra wa nínú ilé. Ọ̀nkù ẹ̀kọ́ wá wọn dà pé ọmọ yìí tó ní kó jókòó sí ìlú yìí òun náà lọ́wọ́ sí o torí tí nǹkan bá lọ ṣe àbí tó bá lọ lóyún fún ẹ̀ tọ́ọ̀tẹ̀ bá kú sí ìlú ṣó mọ̀ pé problem tí problem bá dẹ̀ ṣẹlẹ̀ kò ń ṣe wọ́n nìkan ló máa forí fà wà ní anybody má bòun sọ̀rọ̀ as a family man nǹkan tóun bá ti decide láti inú ọkàn lòun máa ṣe. Has he paid your bride price? No. All this period? Yes. Okay. Because I was trying then to pay it. Yourself? You were trying to use your money to pay your bride price? I was trying them to tell him to pay my bride price then, but nǹkan tó ń ṣe kò jẹ́ kó ń gan mọ̀ nǹkan bí lifestyle òun because kò ní focus kò ní future mọ̀ kò jókòó jọ́kọ̀ rí kó sọ pé báwo láti kí láti fẹ́ ṣe láti lè fi raise àwọn ọmọ èmi náà máa tó pé okay ìyẹ́ ẹ̀ ti kú ń sìn kí ni plan tí wọn náà gan fẹ́ ní fọ́ọ̀mù and leave me alone anything I want to do it to be on my mind I say fine kò sí wàhálà mo wá pe ẹ̀gbọ́n mi mo wá ṣàlàyé fún pé nǹkan báyìí ni bàbá ọmọ mi sọ wá ní àṣẹ báwọn sọ fún mi nígbà yẹn pé kí n má fẹ́ pé wà ń kó ń ṣọmọ ìlú mi kò tún ṣọmọ ẹ̀sìn ṣe bí mo rí nǹkan tó fojú mi rí ń sì máa ní nǹkan tó bá máa ṣẹlẹ̀ àṣẹlẹ̀ tó bá pọ̀ ọmọ ìlú mi náà ni mo fẹ́ tó bá máa ṣẹlẹ̀ náà ó máa ṣẹlẹ̀ wá ní òkè pé tó bá sọ pé òun ò padà wá mọ́ kí n béèrè owó mọ́tò lọ́wọ́ ẹ̀ tó máa fi mú mi wá kó ṣáà fún mi lówó mọ́tò máa wá padà wá sí mo wá ní pé òkè àwọn ọmọ mi pé màá kó lọ ó wá ní mi ìbọdọ̀ káwọn ọmọ lọ a máa jọ pín ọmọ ìmọ̀ràn báwo lọ ṣe máa sọ pé ká jọ pín táwọn fámìlì bá fẹ́ sàdá ní kó má dà sí kọ́fí mi àtòun lẹ̀
pé ká jọ pín ẹyọ kọ̀ọ̀kan. Mo wá ní kò sí wàhálà, mo wá fi àkọ́bí yẹn lẹ̀ fún un torí àkọ́bí yẹn ti lẹ́sìn go 8 years. Hi guys, let's go on a quick break. But before we do that, please stay glued to your screen. We'll be back. Welcome back. In case you're just joining us, this is Laviniah Show, and the guest we have for today, she's actually here to share a story of how her love actually turned to lust, how the man she once loved turned to a stranger. So let's continue hearing from our guest. Thank you. Mrs. Arbiat, over to you. All right. Àti mo wá pé àwọn ẹ̀gbọ́n mi wá ṣàlàyé fún wọn pé nǹkan báyìí ló sọ, wọ́n wá ní kò sí wàhálà pé tó bá ti send owó mọ́tò sí mi pé kí n máa bọ̀. Mo ṣe fẹ́ kúrò ńbẹ̀, mo wá sọ fún pé if it is willing from my heart to leave you, let the God judge me. And if it is you, God will judge, because this is not what I expect from you. You do to me. When I'm the one that decided to be going. Okay, so what was the issue at this point? You didn't want to stay back in the village. No. And he didn't want to come back to Lagos. What is there that Ọlọ́run fẹ́ padà wá sí kò mọ̀ pé òun fẹ́ wá rí family mi. Ó dìgbà tóun bá ti willing láti wá. But I was thinking then that okay, tí bá ṣì wà ńbẹ̀, tí bá lọ lóyún kọ́, wọ́n á ní ṣé nǹkan tó kọ̀. Considering you guys are not married. Man, okay, mo fi bímọ kíní òṣì ńkọ́, mo fi ṣèkan lẹ́ẹ̀kejì náà, the same thing náà. If and then nǹkan tó kàn ṣe gan ọkọ mi ìfẹ́ mi gan ti ń ṣí kúrò ní ọkọ ẹ̀ pé ṣe ń tàtẹ̀ ń kúlé lórí tóun gò tẹ̀rí téèyàn rò. Ìgbà tí mo wá dẹ́kun, mo wá padà di single mother tẹ́ pé ọmọ tó filẹ̀ fún mi bó ṣe ń jẹ bó ṣe mu èmi nìkan náà ni mò ń ṣe wàhálà ẹ̀ bó ṣe ń sanwó school bó ṣe ń ṣe kíní kan any work tí bá tún rí torí iṣẹ́ tí mo máa ń sọ pé iṣẹ́ tí bá máa ṣe tí ò bá ti fún mi láyè láti tọ́jú ọmọ màá fi iṣẹ́ yẹn lẹ̀. Ìgbà tí màá kọ́kọ́ rí iṣẹ́ àkọ́kọ́ cleaner ni mo rí, wọ́n dẹ̀ ń sọ 10,000 naira fún mi. Inú 10,000 naira yẹn màá wá owó school ọmọ mi, mo dẹ̀ tún wá inú ẹ̀ náà ni àwọn ẹ̀gbọ́n mi náà ti bá pè èyí tó bá ní lọ́wọ́ á assist mi, á ṣàrọ̀ mi lọ́wọ́. Ìgbà tí mo wá fi iṣẹ́ yẹn lẹ̀ torí time tó ní kí n máa close tó bá ti tó, they will not allow me to have time for that my daughter. Then I quit the work. I rather go to market to hawk pure water, to be selling around, to have chance for my baby. Tó bá ti lọ school, tí bá ti múra fún tó bá ti lọ school, màá gbé bá fún mi, màá máa kiri. Ibi tí mo ṣáà ti kiri, ọkùnrin mi á wá bá mi ṣé kóun bá mi sùn kóun fóun ló mania. Mo ní iṣẹ́ wọ́ mi lọ́wọ́, wọ́n ṣe pé dìgbà tó bá fẹ́ bá mi sùn tó rẹ̀ mí. If you want to help me, you help me. And if you don't want to help me, you leave me alone. I'm not a cripple. I have leg that I can use to work, to hustle for my child. Then gbà tó wá yá ni mọ́ èmi wá sick. Gbà tó wá sick kò wá sí ẹ̀gbọ́n mi obìnrin tó wà ní Èkó, èmi náà ni mo wà níbí. Ẹ̀gbọ́n mi wá ọkàn rẹ̀ wá pè mí pé kí n jọ tó lọ́lọ́run pé tóun bá ní kóun mú mọ́ èmi lọ sọ́dọ̀ ìyàwó òun kò lè dàbí bí mo ṣe lè tọ́jú ẹ̀. Mo ní pé kò sí wàhálà kó máa mú bọ̀ wá sọ́dọ̀. Ìgbà yẹn dẹ̀kẹ́dẹ̀ rí àwọn ọmọ àǹtí mi méjì kan wà pẹ̀lú mọ́ èmi tí ẹ pé yẹn náà kò wà responsible. Ìjọ́ tó bá wù ló máa wá wo ọmọ. But then ìgbà tó máa fi bí àwọn ọmọ yẹn gbà yẹn, mọ́ èmi ló ń take responsibility àwọn ọmọ yẹn. Ìmọ̀ba tóun náà bá tó rí náà á tó yọjú. Ìgbà tí mọ́ èmi wá sí kíngbà yẹn,
ọ̀ṣà ká àwọn ọmọ ẹ̀ wá sí ọ̀dọ̀ mi àti mọ́ èmi necessary ìgbà yẹn wọ́n wá ní kí n stop iṣẹ́ pé pọ̀ ohun tí bá máa jẹ táwọn náà bá máa jẹ ẹ̀gbọ́n mi wá ní òun máa wá fún wa mú dẹ̀ ní kò sí wàhálà mo ṣáà wá ń tọ́jú wọn recently ìgbà tí kíní yẹn máa padà hook wọn because mọ́ èmi was diabetes patient ìgbà tí kíní yẹn máa wá hook wọn mo ń torí ìgbà yẹn náà gèmi gò ráyè tara mi gan mọ́ mi ni torí wọ́n ní wound kan níbi èékánná ẹsẹ̀ gbà tá a mọ̀ pé tẹ́ni bá ti ní diabetes pé tó bá ti légbò pé wọ́n gbọ́dọ̀ tètè gbé lọ hospital kó lè wà kẹ́yìn torí tó bá tètè tọ́jú ẹ̀ egbò yẹn máa wá di ńlá egbò yẹn ṣáà ń jẹ mo ṣáà ń bá wọn clean látún ní nọ́ọ̀sì kan náà tó bá wọn wá ń clean egbò yẹn gbàtẹ́gbò yẹn tí wọ́n á wíìkì wọn ọjọ́ kan mo kọ̀ tẹ́ wọn sórí chair bó ṣe wá ṣubú nìyẹn gbàtọ́ wá ṣubú mo kọ̀ sáré dìde pé mo wá pè wọ́n wá dá mi lóhùn mo wá gbójú sókè pé ìwọ náà tó bá mọ̀ pé stroke ló fẹ́ fún ìyá yìí tètè mú ìyá yìí máa lọ torí wàhálà tèmi gan fèsì yìí ó tiẹ̀ pọ̀ jù mo dẹ̀ pín àwọn ẹ̀gbọ́n mi nílé tí wọ́n mú wọn lọ sí hospital wọ́n wá ń tọ́jú wọn wá ní àpé diabetes yẹn ti wọ̀ wọ́n lára pé ẹsẹ̀ wọn yẹn gan kálá tètè mú wọn wá ní pé wọ́n máa gé owó tá a ṣáà ná ń gbà yẹn a ṣáà spend owó ìgbà táwọn kan wá wọn ní ká gbé wọn lọ sílùú pé owó tá a ná yìí ti pọ̀ jù ẹ̀gbọ́n wa ní pé kò sí wàhálà pé àwọn máa arrange torí àǹtí mi kan náà wà nílùú second daughter wa first daughter wa ìlú ló wà wọ́n wá pe àǹtí mi wọ́n wá ní àṣẹ kó máa gbé ìbọn ni wọ́n ní pé kó máa gbé ìbọn pé òun máa tọ́jú wọn wọ́n ní àwọn ọmọ yìí nǹkan ẹ̀gbọ́n wa ní pé kí n má wọrí pé sọfà pé tó ń tọ́jú wọn ló ti wà lórí sick bed yìí pé kí n gba àwọn ọmọ yẹn tira pé tí bá ti ń lọ bí iṣẹ́ wọ́n á lè máa bá mi mójútó kékeré ọwọ́ mi wọ́n ní pé kò sí wàhálà àtìgbà yẹn làwọn ọmọ yẹn ti wá wà lọ́dọ̀ mi àtìgbà yẹn mo ti wá ń face many so challenges tẹ́ pé àti jẹ àti mú gan problem ló ń jẹ́ fún mi ẹni tó bá lóun fẹ́ máa fún yàn ní nǹkan tó bá tó stage kan ó máa fẹ́ máa wíìkì ẹni ẹ̀ kò wá ṣe gbogbo ìgbàlẹ̀gbọ́n mi yẹn máa ń sẹ́ǹdì owó yẹn sí mi àwọn ọkùnrin náà wọ́n wá ń lo inflex yẹn láti lè máa ṣẹ̀díìsì sí mi pé bóyá táwọn bá fẹ́ fún mi tọrọ kọ́bọ̀ máa lè gbé ìdí mi lè má ní kàkà bẹ́ẹ̀ àwò hustle gbà tó wáyá mo wá lọ kọ́ṣẹ́ POS kan lọ́wọ́ lady kan ní Yànàpájà gbà tí mo wá ti wá kọ́ mo wá sọ fẹ́ gbọ́ mi pé mo ti lẹ́ni bó ṣe ń kọ́ POS yẹn wá tẹ̀ ní àkótẹ́ dá pé tóun bá ara machine fún mi á lè easy fún mi láti lè máa fi rí one or two things láti lè máa fi tọ́jú àwọn àti tọ́jú ara mi náà pé àyà lè tún lè wà fún mi mo ní pé kò sí o ṣáà raise like 70,000 naira pé kí n fi bẹ̀rẹ̀ business yẹn ibi tí mo ti ń bẹ̀rẹ̀ business yẹn wọ́n kọ́kọ́ wá dúpọ̀ mi like 50,000 naira mo wá ń ké pé ṣé mi tẹ́ pé mi ìra láàánú mi ìrìyàn kọ̀ọ̀kan ṣé irú èmi rẹ pé nǹkan báyìí wá ṣẹlẹ̀ sí mo wá ń ronú ibi tí mo ti wá ronú làwọn èèyàn wá ń console mi pé kí n má ronú pé gbogbo ẹ̀yẹ Ọlọ́run pé gbogbo challenges tí mò ń rí is for the meantime that I should move closer to God then ìgbà yẹn mo wá ń lọ church ìgbà míì máa wà nílé tí ìbá rí kọ̀ọ̀kan fáwọn ọmọ ẹ̀ tí bá lọ bá àwọn èèyàn kan tí bá lọ pé majority àwọn ọ̀rẹ́ mi náà tó bá rí mi tọ́jọ́kùnrin wọn á ní kí n gbóbò wá káwọn bá mi sọ káwọn tó fún mi wá ní tó bá jẹ́ you hold your money. So during this period were you still talking to your supposed baby daddy? Bàbá ọmọ yẹn. Kò pè mí kò ṣe anything even though kò pé ọdún kan gan tí mo filẹ̀ ló gbóbìnrin mi sílé tó ti fẹ́ obìnrin mi even though gan ìgbà yẹn ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ̀ gan torí mo máa ń pè in a week bóyá mo lè pè bí ẹ̀ẹ̀mejì torí mo wá sọ fún ọ ní ìgbà tí mo lọ lẹ́gbà yẹn mo gba nọ́mbà àwọn èèyàn bíi méjì tí mi ò fẹ́ jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ pé bóyá tí bá fẹ́ bá ọmọ yẹn sọ̀rọ̀ tí bá ti bá ọmọ yẹn sọ̀rọ̀ ní tóun bá ti rí pé tó bá ti kọjá pé òun á fún fóònù èmi á lè bá sọ̀rọ̀ má ní pé kó sì wá àwọn yẹn ló ti wá pè mí pé ìyàwó tí bàbá ẹ̀ fẹ́ pé ó mà tìtì ọmọ yẹn pé ọmọ yẹn ló ń dáná ló ń ṣe gbogbo ẹ̀ ló ń pọnmi má ní ọmọ ọdún mélòó ọmọ tí ò ti pé 15 years tí yẹn wá mà tìtì bẹ́ẹ̀ ìbínú ni mo wá fi pé àbúrò yẹn ọkọ mi kan tó wà nílùú pé tó bá fẹ́ rí pípọ̀ ojú mi àbí tó bá fẹ́ jẹ́ kí n gbé woman rights wá bá wọn bẹ̀yẹn pé kó jẹ́ kí ìwà mọ́ ọmọ mi ó wá ní pé kí n má wọ̀dí pé òun máa wá mú òun máa wá tọ́jú ẹ̀ ànígbà tọ́mọ yẹn dẹ̀ máa dọ́dọ̀ ẹ̀ after a week
ló lọ register ọmọ yẹn sí school tó dẹ̀ ń tọ́jú ọmọ yẹn tẹ́lẹ̀ gbígbà míì a ní tí bá ti rẹ́dì pé kí n pè òun á lè fún fóònù òun á lè sọ fún pé òun kọ́ nìyẹ́ o pé ìyẹ́ ẹ̀ ló ń bẹ sọ̀rọ̀ pé anything tó ń bá máa ṣe òun á ṣe lórí ọmọ ẹ̀ mo wá ní pé kò sí wàhálà. kí ló tẹ̀ mọ́ ọmọ yín sọ́dọ̀ ìgbà tẹ́ ti mọ̀ pé ó ń fìyà jẹ? Ìgbà tí mo fẹ́ lọ sílùú ńgbà yẹn ní mà yẹn bá ní pé kí n má wọrí pé èyí tí màá fi wá yẹn pé òun máa lọ gba ìtorí òun náà ní ọmọ kékeré kọ̀ọ̀kan sọ́dọ̀ tó lè máa pè pé bóyá lọ bá mi pọ̀ mi lọ bá mi lọ ṣé kí ni ló wá ní pé òun máa kúkú mú sọ́dọ̀ wá lè mú tọ́jú ẹ̀ pé sọfá pé ìyá òun ni làwọn máa ń pe ọmọ ẹ̀ pé tó bá wà lọ́dọ̀ òun náà pé kò burú and then mo dẹ̀ rí pé ó ń tọ́jú ẹ̀ torí ìgbà mi ti bá pé ọmọ ẹ̀ pé is she taking care of you? And mommy, she's taking care of me. Mo ní ṣé òun jẹ àánú òun jẹ ó dẹ̀ fi fine torí tó bá yẹ pé ọmọ tó ń jìyà ni kò sí ni ó máa fẹ́ sọ fún mi pé òun jìyà níbẹ̀ and àwọn family náà tí mo dẹ̀ tún pè. Have you considered that no one can take care of your child like you can? Yes, but nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà yẹn náà kò yẹ pé mi fẹ́ gbé tìrà but kò sí agbára fún mi láti sọ pé mo fẹ́ lọ gbé ọmọ yẹn tìrà torí ìgbà yẹn náà ẹyọ̀kan tó gbé tì mí lọ́rùn kan ó hùkù mi torí àti jẹ àti sanwó school àti sanwó ilé kó tó di pé ọmọ wọṣọ kó tó di pé èmi gan mi tẹ̀wá ráyè tèmi mọ́ tẹ́ pé then I was lean if you see me then ọlọ́run gan ló ń dì mí mú gbogbo ìgbà tí mo fi rí ìgbà yẹn pé tẹ́ pé àwọn gan lómi gan sọ fún pé àṣé ò sí kì í máa ní pé mo sì gbogbo stress tí mò ń pass through pé òun ló pọ̀ ju ẹ̀mí mi lọ. To cut the story short gbà tí challenges yẹn ṣáà ń pọ̀ jù fún mi ìgbà míì mo lè jí lóru màá máa ké pé ìwọ Ọlọ́run ọjọ́ òní mo fẹ́ kúrò ní eléyìí kó tó di pé mo wá lẹ́ni POS ìgbà tí mo wá ṣiṣẹ́ POS ìgbà tó tún wá dùpẹ́ mi the same thing I was thinking that why is it only me all these challenges was coming to me then kí ló dé ìwọ Ọlọ́run ìrònú yẹn wá pọ̀ jù fún mi last year earlier of June mo wá observe pé mo ní ulcer then I cannot even sit down all my body was paining me and my children was crying that mommy don't die because if you die nobody to take care of them. But I was praying to God listen to what these children were saying because if I die true nobody will take care of them like the way that I'm doing. Then God. When you say children, I thought you only have two. One is with your. But àwọn ọmọ ẹ̀gbọ́n mi tó wà pẹ̀lú mi làwọn náà wá ń ké pé àti bá kú pé kò sẹ́ni tó máa tọ́jú àwọn bí mo ṣe torí mọ́ èmi náà tó ń tọ́jú àwọn náà ó ti wà ní ìlú pé mi náà ni mo dẹ̀ ń take responsibility báwọn náà ṣe ń jẹ bó ṣe mi torí gbà mí tí bá ní mo fẹ́ kó wọn lọ sọ́dọ̀ ìyá wọn wọ́n á máa ké pé tí bá kó àwọn lọ sọ́dọ̀ ìyá wọn pé ìyá wọn ò lè take responsibility tèmi take àtìgbà tó dẹ̀ ti wà lọ́dọ̀ mi àwọn iṣẹ́ ilé èyí tó jẹ́ àkọ́bí èyí tó jẹ́ ọmọ àǹtí mi yẹn obìnrin òun ló ń fọṣọ òun ló ń dáná èyí tó jẹ́ èyí tó tẹ̀lé ẹ̀búrò ẹ̀ tó tẹ̀lé ọkùnrin ìyẹn náà tó bá dé láti school á pọ̀ mi atúnilé ṣe mo ṣáà pín iṣẹ́ fún ní kálukú tẹ́ pé ó wá rọ èmi gan Ọlọ́run tí bá fẹ́ lọ sí ibi iṣẹ́ after tí mo treat ulcer ẹ̀ mo wá observe pé ẹsẹ̀ mi yìí right leg mi mi ò lè rìn tí bá máa rìn máa máa tiraka máa máa gbọ́n ìwọ Ọlọ́run kí lélẹ̀ from one problem to another problem what is going on I don't have money what is going on mo dẹ̀ ti jẹ gbèsè owó tí mo jẹ síta Ọlọ́run nìkan ló ń bá mi sọ gbà tí stroke yẹn náà gọ tó wá dé gbà tí mo wá béèrè sọ wá ní pé ìrònú tí mo ń rò ló fa incidence stroke yẹn tẹ́ pé mi lè rìn mọ́wọ́ mi gan ti ká I cannot brush I cannot even use my right hand to do anything ọpẹ́lọpẹ́ àwọn ọmọ yẹn pé mo gbà wọ́n tira tí bá fẹ́ fọ inú àwọn ló máa bá mi fọnú tí bá fẹ́ wẹ̀ àwọn ló máa wẹ̀ fún mi mo wá ń ké pé ìwọ Ọlọ́run kí ló dé tó yẹ pé incident yìí wá ń ṣẹlẹ̀ sí mi gbà tó ṣáàdì mo ṣáà ń tira gbogbo oògùn and oògùn mi wọ́n á tún lè ní this one is I should go and buy this one I will still borrow money again because I cannot work all my brother that was helping me then oníkálùkù ẹlòmíì ti gbé bùkátẹ̀ wọ́n ṣe gbogbo ìgbà níjọ́ tó bá rí lọ máa sẹ́ǹdì sí mi ẹni tí mo ṣáà jẹ́ ló mo ṣáà bẹ̀ pé kó ní sùúrù fún mi pé mo mọ̀ pé lágbára Ọlọ́run tí n bá kú
màá sọ owó yẹn fún mi. Ọlọ́run padà ṣàṣe. Then gbogbo oògùn tí mo wá ń lò ó ṣáà heal. Tẹ́ pé gbogbo ẹsẹ̀ mi gan ó ṣí, ọwọ́ mi gan ṣí, gbogbo flesh yẹn ó ṣí, ọwọ́ mi náà ṣí. Gbàtọ́wọ́ yẹn ṣáà ń ṣí, mo ṣáà ń rí ẹ̀ẹ́dá káwọn èèyàn bá wá rí mi ní à, just be thanking God o, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó ń sìn. So, how long were you down for with a stroke? Like 3 weeks. Oh, okay. Tẹ́ pé mi lè dìde 3 weeks yẹn, mi lè ṣe anything. Tí bá fẹ́ dìde gan máa ké ni. Mi lè rìn, mi lè ṣe anything. Mi lè wẹ̀. Even though tí bá yàgbẹ́ gan àwọn ọmọ ẹ̀ náà gan ló ń fọ ìdí fún mi. Tẹ́ pé mi lè ṣe. Àwọn èèyàn wá ń ké pé at what age tírú ọmọ kékeré ẹ̀ ti fẹ́ máa ní stroke. Ìgbà tó máa wájọ wá ní pé ìrònú tí mo rò tẹ́ pé ìgbà tí máa check BP is 180. Then one woman now come to me that stop thinking, whatever what you are passing through, just be praising God. Mo wá wà nílé ńjọ́ yẹn, ẹ̀mí yẹn kàn ní kí n dìde pé kí n máa kọrin. Ibi tí mo ti ń dìde tí mo ti ń kọrin, mo ṣáà ń tira, rí pé all the pains that is doing me, ó relieve mi, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Since then, mo wá rí pé ẹsẹ̀ yẹn ṣáà ń lọlẹ̀, gbogbo nǹkan ogun tó ní kí n máa lò pẹ̀lú gbogbo nǹkan tó ní kí n máa fẹ́ wọ́ra, kí n máa lo gbogbo ẹ̀ ṣáà lọlẹ̀. Ìgbà tó wá lọlẹ̀ tán, mo wá padà lọ sí ṣọ́ọ̀bù. Àwọn èèyàn bá rí mi ní ìwọ tẹ́ pé ò lọ́kọ, ò ní anybody, kí ló dé tí incident bá ṣe máa ní ó yọ Ọlọ́run tí ìbá ti kú tẹ́mi bá wà ìrètí ṣì ń bẹ. Ọlọ́run ṣáà ń ṣe gbogbo ìgbà yẹn náà. Bí bá fẹ́ jáde náà, màá ṣáà lo àwọn ọmọ mi kọ́ ní sùúrù pé whatever what we pass through now, everything will be story of joy. Àti ìgbà yẹn mo ṣáà ti di pé ìgbà yẹn náà ìgbà tí ẹsẹ̀ mi ẹ́ relieve mi, I have many challenges from man. Tẹ́ pé tó bá ti sọ pé wọ́n fẹ́ mi, tẹ́mi náà bá ti rí pé it's the time for me to settle down before I know the game. Wọ́n máa tún lọ. Ẹlòmíà ní kí n má pè ó mọ́, ẹlòmíà ní kí n má ṣe kinní kan mọ́, wọ́n á pè tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló ṣe fẹ́ rí, bí Ọlọ́run fẹ́ jẹ́ kí n ní ọkọ nìyẹn. Àwọn èèyàn ṣáà wá ní kí n máa gbàdúrà pé tásìkò bá tó, Ọlọ́run máa ṣe ìyanu. But nǹkan tó wá ń dùn mí lọ́kàn tí tọwọ́ mi ò tí tó, òun ni gbèsè tó wà lọ́rùn mi tí mo fẹ́ san. Torí for instance náà tó bá yẹ pé mo fi fóònù mi sínú kọ́ọ̀lù mi, ẹni tí mo jẹ́ lóògùn ṣe ń disturb mi torí àti yọjú sí ṣọ́ọ̀bù from now ìtújú ló jẹ́ fi torí ẹni tí pé ìjọ tó ń bá wa bá mi ṣọ́ọ̀bù òun máa disgrace mi, òun dẹ̀ máa sọ̀rọ̀ sí mi, kò dẹ̀ ń ṣèyàn kan. Òun ni challenges tí mo rí pé to be a single mother is not easy. Yeah, because if I can say, I think I have a couple of single mothers. I know it's quite tough as friends. I have them as friends, and it's really quite tough. So, God, I honestly don't know what to say at this point, but I would say God would stand for you, because at this point, it is only God that can stand for you. And about you thinking to the point of developing stroke, that's also a lot. I know it's not easy. No one will say you shouldn't think, but all I'll say is you just need to take it easy. You actually need to take it easy. And you also mentioned your child. Let's even assume you're maybe able to stand on your 2 feet now. Do you think you have the mental capability to actually take on another child? From his dad or from wherever she is now to take care of her? I think you have like 3 already. Yours, 2 from your sister, another that stays with your husband relative. Yes. Do you think you're in a better state to take care of children, considering everything you've gone through? What I was praying that if God provide money for me, that I'm capable, I want to have that child back to me. Like I said, it's only God that can answer everybody's prayer. So I would say I understand where you're coming from. I won't say I feel your pain, because your pain is your pain, if you understand. But I'm human, so I get the whole point.
What I would say is, to the viewers out there, I honestly don't know what to say because, believe me, even though I keep saying I've seen a lot, but I would say I've started hearing some stuff that I believe it's quite unbelievable. I don't know why a man that comes from a place of I love you, I'll do everything or anything for you, would suddenly just up one day and turn to I no longer care about what you do or what you do with your life or how you take care of our child or our children. But all I'm going to say is this is a lot. No woman would carry pregnancy to term from the first month to the last month only for you to be given an option of is either you stay with me forcefully or you let go of your child. That's something I don't think it's easy on any mother. So right now we are still trying to build our community. And I would just say for anyone out there that have an idea, an opinion, a way she can go about it to have a child back, which is very important at this point. And also, it's not just about having the child back. She also needs finances to take care of not just the child. She presently has 3 children she's taking care of. Like she said, she has a sister. I won't use the word irresponsible, but she has an elder sister that literally does not care whether her own child or her children dies or they leave. So she's already doing a lot, despite the fact that she's in a tight position herself. So for people out there, if you have any way of supporting, please reach out to me. I would definitely reach out to her. So she needs to get her child back. As we all know, no one can take care of your child like the owner of the child. No one. No one can do the job of a mother unless we're just trying to deceive ourselves. So yeah, we are saying if you know what she can do on how to get her child back, because we know how some men can be, going to them and say, oh, you want to collect your child or you want to be the one taking care of your child is a whole lot. And not every woman has the strength to go through such battle. So again, if you guys also have a way of maybe helping her financially, that's all I can say, because this is not just one person's job. And like I said, we are just building our community. So we need all the support we can get to help out people like her. Please reach out to me in case you can relate to our story, maybe because you've experienced something like that and for some reasons you survived it, you're in a better place. Please kindly reach out. She needs so much right now, so much. That's all I can say. So before I end today's episode, I would like to say you guys should please subscribe to the channel because we have lots of stories like this, lots of real life experiences that people can benefit from, that we all can learn from, that is coming our way. And if you don't subscribe to the YouTube channel, there's no way we'll be able to bring more of stories like this to your screen. So that is very, very important. Also, Mrs. Rabiat, I would say a big thank you because you have lots of reasons not to turn up today, but you still summoned the courage to come and tell your own side of the story. And to your husband, I don't know if it's possible for him to say this, and no one is trying to appeal to his conscience, but I want to believe there's still a place in his heart that would make him understand some things are not right. We are not here to judge. But to you, I would say just hold on there. God is already watching. He would definitely pick up your call at some point. So again, thank you so much. We cannot wipe your tears. We can only speak on your behalf by lending you a voice, which is what the platform is all about. But in case we end up having people that reached out and are willing to support in any little way, we will definitely reach out to you. Correct. So thank you so much for coming. And guys, thank you. God bless.